àbẹ̀wò ló ń ṣọjọ́ ìbí tòní èmi là ní dúpẹ́ sí ọpẹ́ yọ Elédùmarè ọba tó fi mímọ́ ṣàgbéjì ara àárín ìró àlá o ọba mi tó mọ púpọ̀ nínú ìmọ̀ ìjìnlẹ̀ ó káre abẹ̀rín túmúyé ẹlẹ́rìn ẹ̀yẹ obìnrin tí ń dé sí ni bí ogun ó ní kèkònà ó sì ní rámáyé ọlá olúwa ire ó ní dẹni akọ́lẹ̀bò ojoojúmọ́ ayé lórí tá ń gbẹ̀bọ káre ó lé òkè tàṣà ṣebí lókè lóṣù kọ́lé sí bàárẹ̀ ni tó ní o má lo kádàrá òde ọ̀run irú wọn ni kí wọ́n fara gbẹgbá bá a sì rẹ́ ní àbùkù tó ní o má ṣe dílẹ̀kùn ìlérí ń kọ́ o irú wọn ni kí wọ́n jì sínú òfì ìgbèkùn. ó káre ọmọ wọn ní gbòòrà lásàkó òfóòkù baradíyọ̀ orókórókó mágbàdo bọ̀ wálé ìlú tá a mọ̀ sí gbòòrà tí ṣe ta láàfin àjẹgbó ṣe bọ́dẹ àwọn oníṣẹ́ wọn. Igbóòrà tó ṣe bẹ́ẹ̀ tó sọ pẹ́ẹ́dẹ́pọ̀ ìlú Igbóòrà tálejò wò tó lówó lọ́wọ́ níbi tí wọ́n ti ń ṣe láòréré fàlejò jẹ ìlú lájọrò àjàmú èdò ìlú tí lásògbà tẹ̀dó sí Igbóòrà ìlú ògo níbi táwọn ọdẹ ńlá fi ṣe lé wọn ṣé bí wọ́n lọ́mọ sọ́gbódilé o ṣàgìtẹ́ dọ́jà àbẹ̀wọ́n múnú ti rọ́jò eré o ní dẹ́ni akọ́lẹ̀bò bírú bá sọ láàlà ṣe dé ìròkóso láàlà àṣẹfà táǹgbà tèjìkú tó ní kéré-máwòdò tòun tẹ̀rí wọ́n jọ ń lọ ọdún ayọ̀ àbẹ̀wọ́n agbágunlé àti ńsù bàbá jígun pèrègùn etídò lọ́dún ayọ̀ atólúgbòkù tó ń gbóná kàkàkà. tí wọ́n bá bí rí pẹ́tàlẹ́ tó ń kọrin ewì yìí Abolúwájí lèmi ń jẹ́ ọ̀dọ́mọdé akéwì ìgbàlódé àdẹ̀nàkú tó mi gbé tì láàjì.